àsìkò yìí nínú agboolé Àgbẹ̀lọba ilẹ̀ Oòduà. Orúkọ tèmi ni Ọmọọba Lawal Oníkẹ̀kẹ́ Òrìṣàwálé, òjíṣẹ́ Elédùmarè. Iṣẹ́ tÉdùmarè tó rán wa síran Yorùbá òun náà ni wípé ká pa kítí mọ́lẹ̀, ẹ jẹ́ ká lọ dáko. Nítorí wípé àwọn bàbá tiwa wọ́n ní tébi bá tán nú ìṣẹ́, wọ́n ní ìṣẹ́ ti bùṣe. Tá a bá ti wá mọ̀ bẹ́ẹ̀, láì dẹ̀ sí ohun ọ̀gbìn kò sí oúnjẹ nìyẹn. Ṣé kẹ́míkà la máa jẹ ni àbí kí la máa jẹ? Àwọn ìjọba wa a ò rí kí wọ́n dá oko, a ò rí kí wọ́n ṣiṣẹ́ àgbẹ̀ o. Wọ́n dẹ̀ ń gbówó lówó epo. Bí wọ́n bá dẹ̀ ti gbówó lówó epo, nǹkan á tún wọ́n sí i. Ẹ dẹ̀ ń sọ pé ká má sọ̀rọ̀. Báwo la ò ṣe ní sọ̀rọ̀? Ẹni tébi ń pa ìyà ló ń jẹ ẹ́. Èdùmàrè má fìyà jẹ wá. Ó níye tá a fi máa ń wọkọ̀ tẹ́lẹ̀, ó níye tá a fi wọkọ̀ débí lénìí. Èní ni ọjọ́ Ajé, ọjọ́ 9 oṣù Kejìlá nínú ọdún 2024. Ẹ lọ note ẹ̀ down. So ẹ jẹ́ ká ṣiṣẹ́ àgbẹ̀ torí wípé àṣà, ìṣe àtèdè abínibí wa òun ni àwa gbàgbọ́ o. Ara àṣà wa òun dẹ̀ ni iṣẹ́ àgbẹ̀ wà. Ìṣòro dẹ̀ ti dé torí gbogbo ohun tá à ń lò fágbẹ̀ pátápátá gbogbo ẹ̀ ló ti wọ́n. A ò rí òṣìṣẹ́, àwọn ọmọ wa ò ṣetán láti ṣiṣẹ́ àgbẹ̀. Ogun mà ti dé bodè. Èdùmàrè má jẹ́ kógun àsìkò yìí kó kó èmi àtẹ̀yin lọ. Lágbára Èdùmàrè. Ẹ̀yin ẹ wá wò ó, gbogbo àwọn tá à ń rà tá a fi ń ṣiṣẹ́ àgbẹ̀ gbogbo ẹ̀ ló ti wọ́n o. Jẹ́ kí n gbé kẹ́míkà yìí wá. Jẹ́ kí n gbé kẹ́míkà yìí wá. Gbé kámẹ́rà yẹn tẹ̀lé mi. Gbé kámẹ́rà yẹn tẹ̀lé mi. Ẹ̀yin ẹ wo kẹ́míkà yìí bó ṣe wà. Mi ní fi bíbà yìí hàn kó má bàa dà gẹ́gẹ́ bí ìpolówó ọjà. Ẹ̀yin ẹ máa wo kẹ́míkà yìí. Gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀, mi ní dá orúkọ rẹ̀ o. Ó níye tá a máa ń rà á tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó níye tó ń tà á sìn. 9,000, 10,000 ni wọ́n ń tẹ̀lé yìí báyìí. Ní tá à ń rà ní 2,500 tẹ́lẹ̀tẹ́lẹ̀, 3,000 òun là ń rà á tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ẹ̀yin ẹ máa wo eléyìí, ẹ máa wo eléyìí nsìn. Organic fertilizer ni. Ẹ má jẹ́ kí n fojú ẹ̀ hàn kó má dàbí ìpolówó ọjà. Organic fertilizer òun leléyìí. Ó níye tá a máa ń rà á tẹ́lẹ̀. Lóòótọ́ bó tilẹ̀ já sí pé eléyìí tí mo gbé dání orílẹ̀-èdè Germany ló ti wá. Ó níye tá a máa ń rà, ó níye tá à ń rà ń sìn báyìí. So gbogbo nǹkan ló ti wọ́n. Ó níye tá à ń wọkọ̀. Bá a fẹ́ pe òṣìṣẹ́ náà ń sìn, gbogbo nǹkan ti wọ́n. Ẹ wo ààbọ̀ ọ̀rọ̀ ní ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká wá bí a ó ṣe ṣe tí a ó fi bọ́ nínú ogun. Nítorí pé ogun ayé leléyìí. Èdùmàrè wá ní jẹ́ kó kó wa lọ o. Ọmọọba Oníkẹ̀kẹ́ Lawal Òrìṣàwálé, ó dàbọ̀. Ire o.